ọlọ́jọ́ ìbí o òkú ọdún o ọlọ́jọ́ ìbí o òkú ọdún o mi àjò mi ayọ̀ òkú oríire. MC Blessiner. MC Blessiner mo dé o gbàbí mọ́ gbàbẹ̀ mọ́ gbàbí ibi tó bá wù mí ni mo lè gbóhùn mi gbà bọ́ bá jẹ́ ti ká pédè tó dùn. mo dé lónìí nítorí olóríire tí sọjọ́ òbí ni Ayọ̀dèjì Ọláyínká gbéra ńlẹ̀ òdìdé pírí lolongojí. òní lọ́dún ẹ bọ́dún ológbó bá dé ń ṣe lórógbó gbó bọ́dún obì bá dé ń ṣe lóbì ìgbòde. ọmọ wọn lóńdó ẹ̀ kí mò kú ọjọ́ òbí rẹ tòní àwa bọ́ fi dúpẹ́ lọ́wọ́ olúwa ọba ni. Canada lọ wà tó o gbé ń pa wá ajé iṣẹ́ rẹ ọ̀wá nídìí lágbára lọ́wọ́ adánimọ̀gbàgbé ẹni. òkú oríire orí mọ́nàmọ́ná sùn ọ́ làáké orí òjò lásùn ọ́ lóko orí Ọláyínká wá sùn ọ́ láwùjọ àwọn olóríire. adúmáadá rẹwà lọ́kùnrin olóríire akíkanjú lógun mọ́kànlélógún ta gbangba wẹliwẹli gbé kẹrù kan òjò pa gbogbo ara kìkì ọ̀wọ̀. wọ́n lé bọ̀ lẹ́yìn jagunlabi ńlára iwájú. òkú ọdún ọmọkú àṣeyẹ àṣeyí ṣàmọ́dún orí ajẹ́ kó o ṣe tẹ̀mí. ìlẹ́ ọlọ́jọ́ bí o wọn ò kù fìrìmọ̀ pọ́nì ní sọjọ́ bí rẹ. olólùfẹ́ rẹ ló gbé ń débi comfort ìyanu olúwa. ó ní wọ́n mọ̀ kí òun gbèjègbèjọ olóòkú ọdún o. olóòṣè gidi gan okú àdúró tí okú gbogbo ògbà àwọn tútù kankan wà ní tùyín káyáyá kẹ́kẹ́ ò ní yà yín. ọ̀dádá mọ̀dàrú olójú fọ́kùn mọ́yọ̀ wọn ò ní dàárín yín rúkẹ́ ẹjọ́ pẹ́ fúnra yín kẹ́rin kése. Ọláyínká Ayọ̀dèjì o ọ̀yà ajá gbéra pa kárẹ̀lú bàbá tó bí ọlọ́mọ gan lẹ́ o. ọmọ Ondo ẹ̀ kí mo kú sẹ́ ẹ tún dé ọmọ arẹ́yìn ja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 . Ondo bẹ́ẹ̀ bá lẹ́yìn oníjàjà mọ́ ọ̀jàjà ńlá mọ̀ pé ọ̀jàjà ńlá mọ̀ pé ọ̀jàjà ńlá mọ̀ pé yín bọ́dọ̀ lánú lé bàbá tó bí yín lọ́mọ. ìrèní mo kú nìyẹn ọmọ wúsẹ̀ ọmọ wúkọ́ gbìrìbí èrín fún ọmọ agùnfẹ̀ gbìrìbí ojókù nírè. ìrèlọ́ ti ń bọ̀ lọ mọ́kọ́ fún mi wá. Ọláyínká o èmi náà ò ní bọ́ mùsùbọ̀ lọ́nà ńwoko nílé bàbá tó bí ọlọ́mọ gangan. ǹbá tètè wáyọ̀ ọmọ ẹni mẹ́ta ni bá máa ṣe. ǹbájọ́ máa lákàrà máráyè máa jẹ gbogbo. ǹbájọ́ mo ní gúgúrú máa ló mú panu. ǹbájọ́ máa lágbẹ̀dẹ máa dún lójú máa dún lẹ́nu máa ṣàgbọ̀n ṣàlẹ̀ wórí ìrèní mo gún níyàn ọmọ yóyọ. òlé Ọláyínká o ayé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ lọ lóòlódùmarè ìwọ̀nba ó ti sọdún èyí ná. olólùfẹ́ rẹ comfort ìyanu olúwa ló pé àṣeyíṣà mọ́dún orí ajẹ́ kó o ṣe púpọ̀ lókè pẹ́.